told, as he told to Elijah that day. His request he repeats, sending out Elijah's feast, the double portion. Let it fall on me. Lord, I always to thee pray, just for strength from day to day. But I see there's so much to be done, that I have to kneel on you, and this favor ask of you, a double portion. This fight must be won. Give me, Lord, a double portion, for the Spirit of me. True eyes of faith, thy wondrous ones I can see. But I need my open hand in this troubled, sinful land. Give me, Lord, a double portion. For the Spirit on me, true eyes of faith, the wondrous ones I can see. But I need thy helping hand in this troubled, sinful land. Give me, Lord, a double portion from mon pardon chez vous.
Praise the Lord. Amen. Let's bow down our heads for prayer. Father, in the name of Jesus, our God and our Father, we thank you for this morning that you have made us be partaker of your blessings, that which you have prepared for us today. Father, we say that it shall not elude us in the name of Jesus. Lord Jesus, as you are going forth into thy world, we pray that you speak unto us, that your word will be deeply rooted into our lives, and it shall spring forth fruits of righteousness, of purity of life in the name of Jesus. Thank you, Jesus, for in Jesus' mighty name we pray. Praise the Lord. Hallelujah. Amen. Amen. This morning, we have a special celebration. Ani akonse ajoyo. And why? Kisi ni ide yi. Last Thursday, I break a news to us. I told us a special testimony. I share a special testimony with us on Thursday concerning a particular man of God that is very, very close to me. Musafuwa ani ojobo ani pa erinla kon ni pa onti olorun se ninu aye iranse olorun la kon pato. That is very, very close to me. Eni ti o sumo mi pupo pupo. For the benefit of those that were not here on Thursday, I want to share the same testimony. This man of God has been waiting, has been believing God for the fruit of the womb for almost 17 years now. O tin woju Olorun fun eso tinu eti se omo fun bi odidi odun a metadini ogun bayi. We have prayed a lot. Won ti gbadura pupo. And he has endured so many things. Oniru nkan ni won si farada. God has made him to pass through fire. Olorun mu ki o la ina koja. But at the same time, we have been praying, believing God, and God has been promising. But we thank God that this year, few days ago, and to be precise, that is on Monday, the wife gave back to three babies. Won tin gba Olorun gbo lori eyi won si bere sin tesiwaju ninu adura gbigba lati ma ni ireti pe Olorun yo se sugbon ni odun yi pato ni ojo melo die seyin ni pato gan ni ojo aje yi ti o koja oni Olorun fun arabirin na ni ibeta. But in our own time, it happened to be Tuesday. Shugbon ni akoko ti wa nibi a o so pe o sele ni ojo Tuesday ti se ojo isegun. And since Tuesday, we have been we have been rejoicing, celebrating, and praising God for what He has done. Lati ojo isegun yi atin dupe lowo Olorun atin fi yin fun oruko re fun ti o se ni arin wa. But today, sugbon loni yi, we have another thing in mind completely. Ani kan miran ati o yato patapata. But where I was praying this morning, God told me specifically, Olorun so fun mi ni pato saying, wipe my son,
omo mi. What I have done in the life of my servant, that is Pastor Gbenga. Ohun ti mo ti se ninu aye iranse mi yi Oluso Agutan Gbenga. It's a great thing. O je ohun ti o tobi jojo. And that we should we should celebrate this. O wi pe ki a se ajoyo yi pelu. That is, he knows what he had done in his life. It's also my secret. Olorun mo ohun ti o ti se ninu aye iranse na. And therefore, we ought to appreciate him for this. Nitori na anilo lati mo riri ore re fun eyi. And he told me specifically. Bakan na o ti so fun mi ni pato. I knelt down pray. When he told me, I stood up, I started to meditate. As a man, I begin to doubt, will people not assume that I'm just doing this carnally? And I said, I have to go before the Lord once again. I said, Lord, if it is you, I want more confirmation. Then he said, I am the one ministering to you. I am the one talking. Go and read a particular part of your scripture to appreciate me. And to be precise, he said, go and read Psalm 113. Psalm 113 to celebrate me for what he have done in his life and in his family. Mo kunle tele nigba ti Olorun so fun mi mo dide mo bere si ni sasaro ninu okan mi wi pe ah pe ki a lo nkan yi lati ma fi dupe lowo Olorun se awon eniyan oni so pe a nkan mi ti le ti de ba mi be ni Olorun mo si ti dide mo kunle pada mo si bere si gbadura Olorun si fi di re mule pe ohun gan ni ohun ba mi soro pe ohun fe ki a mo riri ore re ninu aye idile yi ati iranse re ni ibamu pelu eyi Olorun wa fun mi ni iwe orin Dafidi orin ogofa odi meje lati fi ese re mule nipa ohun ti o si ba mi so. Let's open our Bible to that passage of scripture. Eje ki a si bibeli wa si ori bibeli yi Psalm 113. Iwe orin Dafidi orin ogofa odi meje. That is the passage that I've chosen for today's Bible reading. Yi ni bi ti a ti mu eko kika fun ti isoni jade. Let's open our Bible to that passage, Psalm 113. Iwe orin Dafidi orin ogofa odi meje. Are you there? Je o ti wa nibe bi? Praise ye the Lord. Praise, O ye servants of the Lord. Praise the name of the Lord. Blessed be the name of the Lord from this time forth and forevermore. From the rising of the sun unto the going down of the same, the Lord's name is to be praised. The Lord is high above all nations, and his glory above the heavens. Who is like unto the Lord our God, who dwelleth on high, who humbleth himself to behold the things that are in heaven and in the earth. Verse 7. He raises up the poor out of the dust and lifted the needy out of the dunghill, that he may set him with princes, even with the princes of his people. The last verse, which is verse 9. He maketh the barren woman to keep house and to be a joyful mother of children. Praise ye the Lord. E ma yin Oluwa, e ma yin eyin iranse Oluwa, e ma yin oruko Oluwa. Ibukun ni oruko Oluwa lati sisiyin lo ati si lai lai lati la orun titi o fi de iwo re. Oruko Oluwa ni ki ayin. Oluwa ga lori gbogbo orile ede. Ogo re si wa lori orun. Ta ni o dabi Oluwa Olorun wa? Ti o n gbe ibi giga eni ti o fara re sile lati wo ohun ti o wa ni orun ati ni aye o gbe talaka soke lati inu eru pewa o si gbe olupanju soke lati ori atan wa ki o le mu joko pelu awon omo alade ani pelu awon omo alade awon eniyan re o mu agan obirin gbe inu ile lati ma se oninu didun iya awon omo e ma yin Oluwa. Amen. Amen. When I heard this, nigba ti mo gbo eyi, I have to call
other ministers. Mo kepe awon iranse Olorun miran. No, that is the ministers of God with me. Mo so fun awon iranse Olorun to wa pelu mi. I said, this is what I heard from God. Mo so pe eyi gan ni ti mo gbo lati odo Olorun wa. I said, I have some other things in mind, but this is what I had. When I doubted God, I have to go before the Lord again and confirm. And he said, and he confirmed it. And I said, I have no. So I said, what is your comment? And he said, well, God has a final say. Who are we to argue with him? Nítorí nígbà tí mo sọ fún wọn pé èyí gan ni ohun tí Ọlọ́run bá mi sọ, bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ nǹkan tí ó yàtọ̀ pátápátá sí èyí òun ni mo fẹ́ ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n ní kété tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ mo tún tọ́ lọ lẹ́ẹ̀kan sí láti wá ojú rẹ̀ pé ṣé òun gan ni ó bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ó tún fìdí rẹ̀ múlẹ̀ pé èyí gan ni òun fẹ́ kí a ṣe lónìí. Nígbà tí mo sọ fún wọn, wọ́n sì wí pé Ọlọ́run gan náà ni ó ní àsọkágbá ọ̀rọ̀ pé ta ni àwa, ṣùgbọ́n ohunkóhun tí Ọlọ́run bá ti wí òun náà ni a ó ṣe. Amen. Amen. And the theme of the brief exhortation is. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run ní kúkúrú náà ni. Celebrating Jesus in the life of Pastor Gbenga and his family. Ṣíṣe àjọyọ̀ Jésù nínú ayé olùṣọ́ àgùntàn Gbenga àti ìdílé rẹ̀. Celebrating Jesus in the life of Pastor Gbenga and his family. Ṣíṣe àjọyọ̀ Jésù nínú ayé olùṣọ́ àgùntàn Gbenga àti ìdílé rẹ̀. Let's go to that passage of scripture again. Ẹ jẹ́ kí a tún padà lọ sínú orí Bíbélì yìí. Let's begin from verse 7. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ keje. He raises up the poor out of the dust and lifted the needy out of the dunghill, that he may set him with princes, even with princes of his people. He maketh the barren woman to keep house and to be a joyful mother of children. Praise ye the Lord. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó sì gbé olùpọ́njú sókè láti orí àtàn wá, kí ó lè mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé àti pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀. Ó mú àgàn obìnrin gbé inú ilé láti máa ṣe onínú dídùn ìyá àwọn ọmọ. Amen. Ẹ máa yin Olúwa. Amen. Àmì. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Hallelujah. If you are here with me, praise ye the Lord. Hallelujah. Amen. Amen. You know what happened? Njẹ́ ohun tí ó ṣẹlẹ̀ bí? That passage. Orí Bíbélì yìí. The last three verses. Ẹsẹ̀ mẹ́ta tí ó kẹ́yìn níbẹ̀. That is verse 7, 8, and 9. Ẹsẹ̀ keje, ìkẹjọ àti ìkẹsàn rẹ̀. Do you know that when this man of God was having these challenges? Ǹjẹ́ o mọ̀ wípé nígbà tí ìránṣẹ́ Ọlọ́run yìí tí ó ń la ìpèníjà yìí kọjá? As he was waiting upon the Lord. Bí ó ti ń dúró de Olúwa. Believing that his word said that it that waited upon him shall not be ashamed. Nínú ìgbàgbọ́ wípé ẹnikẹ́ni tí ó bá dúró de Olúwa, ojú kì yóò tì í. He was having these challenges when he was just ordinary church member. Wọ́n ní ìpèníjà yìí nígbà tí wọ́n sì jẹ́ ọmọ ìjọ lásán. And when we happened to know one another, which I believe is a divine connection. Nígbà tí a mọ ara, nígbà náà mo rí pé ó jẹ́ ìsopọ̀ àtọ̀run wá. As we are praying. Bí a ti ń gbàdúrà. God give me series of messages from time to time. Láti ìgbà dé ìgbà, Ọlọ́run a máa fún mi ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti jẹ́ fún wọn. It happened to be somebody who God blessed when he was still young. Jẹ́ ẹni tí Ọlọ́run bùkún fún lọ́pọ̀lọpọ̀ nígbà tí wọ́n sì jẹ́ ọ̀dọ́mọkùnrin. After some time. Lẹ́yìn ìgbà díẹ̀. God touched
his business. Ọlọ́run fọwọ́ kan okòwò rẹ̀. He allowed the devil to do some things. Ó wá gba Satani láyè láti ṣe nǹkan kan. So we are praying. Nígbà tí a ń gbàdúrà. We prayed for years. A gbàdúrà gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. And God promised to turn his life around. Ọlọ́run sì ṣèlérí láti yí ayé rẹ̀ padà sí rere. And to turn his business around. Àti láti yí iṣẹ́ rẹ̀ padà sí rere. But rather than see the promise. Ṣùgbọ́n kàkà kí ìlérí yìí kí ó fi yọjú. It was things were getting harder and harder. Nǹkan tún burú jáì, ó tún le koko sí ni. Things were getting tougher and tougher. Nǹkan tún le koko sí fún wọn ni. But we kept on believing. Ṣùgbọ́n síbẹ̀ à ń gbàgbọ́. I said don't worry, the Lord will prove himself. Mo wí pé má dágun lá, Ọlọ́run yóò ṣe àfihàn ara rẹ̀. After some time. Lẹ́yìn ìgbà díẹ̀. I told him. Mo sọ fún un. God said. Ọlọ́run wí pé. He need you. Ó nílò rẹ. He want to use you. Ó fẹ́ lò ọ́. Wọ́n wí pé ẹ̀ẹ́. I said okay, go and pray over it. Mo wí pé lọ gbàdúrà lé lórí. He prayed and prayed and prayed. Wọ́n gbàdúrà, wọ́n gbàdúrà. After a long time. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. He has to yield. He believed, he yielded to that divine call. Wọ́n gbàgbọ́ bẹ́ẹ̀ ni wọ́n sì tẹ̀ sí ìmọ̀ ìpè àtòkè wá yìí. He went to Bible school. Wọ́n lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì. He graduated. Wọ́n kẹ́kọ̀ọ́ gboyè. He started the ministry. Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Though without any salary. Láì tilẹ̀ sí pé wọ́n gba owó oṣù. No. Rárá. Even up to today. Títí di òní olónìí yìí. He has no fixed salary. Wọn kò ní pé àwọn gba owó oṣù kan pàtó. No. Rárá. He is not on the church payroll. Wọn kò sí nínú àkọsílẹ̀ ìjọ pé àlóṣooṣù o, a máa fún ọ ní owó oṣù kan ní pàtó. He passed through many things. Ọ̀pọ̀lọpọ̀ ohun ni wọ́n là kọjá. So many things. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n là kọjá. But because he endured. Ṣùgbọ́n nítorí ìfaradà tí wọ́n ní. God started to promote him. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní gbéga. Because so faithful. Nítorí pé wọ́n jẹ́ olótìtọ́ lọ́pọ̀lọpọ̀. There was a time he surprised me. Àkókò kan wà tí ó yà mí lẹ́nu. When God started to lay hands on him. Nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní dáwọ́ lé wọn. And it became noticeable everywhere. Ó wá jẹ́ èyí tí ó ń di mímọ̀ káàkiri níbi gbogbo. Then some group of businessmen gave him a Christian businessmen gave him an invitation from the east. Ìpele àwọn okòwò àwọn tí wọ́n ń ṣe okòwò kan ní pàtó àpéjọpọ̀ wọn wọ́n á fún wọn ní ìwé ìpè wá sí ìlà oòrùn. For 3 days. Fún ọjọ́ mẹ́ta. He went to the east. Wọ́n lọ sí ìlà oòrùn. He ministered there. Wọ́n ṣiṣẹ́ ìránṣẹ́ níbẹ̀. And God used him mightily. Ọlọ́run sì lò wọ́n takuntakun. And the end of the program. Ní òpin ìpàdé náà. He said they gave him an envelope. Wọ́n wí pé àwọn fún àwọn ní àpò ìwé. Man of God. Ìránṣẹ́ Ọlọ́run. This is what we have for you. Èyí ni ohun tí a ní fún ọ. He said no. Ah, you come from far away Lagos. With your own expenses, this and that. He said, well, it's God. They couldn't believe it. They say, those people that have been invited, we do this for them. You know, they are businessmen. You know, and they are ready to do anything. He said, he refused. Eh? All I need from you is all that I have told you, do it, and the Lord will reward you. You will prosper. You will make it. They couldn't believe it. And to cut long story short, maybe about 2 years later again, they invited him and he didn't take anything from them. Nígbà tí wọ́n fi ìwé ìpè pé wọ́n wá fún ìpàdé fún iṣẹ́ ìránṣẹ́ ní ìlà oòrùn. Nígbà tí òpin ìpàdé náà tí ó ṣẹlẹ̀ tí ó wáyé, wọ́n fún wọn ní àpò ìwé ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run yìí wọ́n kọ̀ jálẹ̀ wọn kò gbá. Àwọn ènìyàn ìpele oníṣòwò bẹ̀rẹ̀ sí ní sọ pé láti ibi tí ẹ ti wá pẹ̀lú gbogbo owó ara yín tí ẹ ti ná. Ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run yìí ni pé rárá èyí kọ́ ni ohun tí Ọlọ́run rán mi ṣùgbọ́n ohun tí mò ń fẹ́ kí ẹ ṣe fún mi náà ni wípé ohun gbogbo tí mo ti sọ tí mo ti ṣe pẹ̀lú yín ẹ rí pé ẹ fi sójú ìṣe. Lẹ́yìn ọdún méjì wọ́n tún pè wọ́n bákan náà fún ìpàdé mìíràn wọ́n tún fún wọn ní àpò ìwé wọn kò gbá pẹ̀lú. Praise ye the Lord. Hallelujah. Note this. Ṣe àkíyèsí èyí. Not that God told him he shouldn't take anything from them. Kì í ṣe wípé Ọlọ́run ti bá wọn sọ pé kí wọ́n má ṣe gba ohunkóhun lọ́wọ́ wọn. No.
Kò rí bẹ́ẹ̀. But he decided to do this. Ṣùgbọ́n wọ́n kàn pinnu nínú ara wọn pé àwọn yóò ṣe bẹ́ẹ̀. That it is God that gave him the grace and therefore he want to he decided to sacrifice it for these people. Wọ́n rò nínú ọkàn wọn wípé Ọlọ́run náà ni ó ti fún àwọn ní orí ọ̀fẹ́ yìí pé kí àwọn fi èyí pẹ̀lú kí wọ́n fi ṣiṣẹ́ ìrúbọ fún Ọlọ́run. And when he comes back. Nígbà tí wọ́n sì padà. We used to pray together. A tún gbàdúrà papọ̀. And God told me. Ọlọ́run wá sọ fún mi. My son. Ọmọkùnrin mi. You have amazed me. Ó ti yà mí lẹ́nu. And I will surprise you as well. Èmi yóò sì yà ọ́ lẹ́nu pẹ̀lú. Praise the Lord. Hallelujah. And from then on. Láti ìgbà yìí lọ. He started to receive promotion. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga ní ipelepele. Likewise in his ministry. Bákan náà nínú iṣẹ́ ìránṣẹ́. That is in the church where he belongs. Nínú àoríjọ níbi tí wọ́n wà. Without anybody specifically recommending him, the GO said, the Spirit of God said, you should be among those I should anoint. That is to receive ordination, that is having color like this one. And those people who have been in similar position for years, they never received that grace. And it's a confirmation that this is from God. Èyí jẹ́ ìfìdímúlẹ̀ pé ohun tí ó ń ṣẹlẹ̀ sí wọn yìí ó jẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá nítorí pé ní orí ìjọ tí wọ́n wà ní ìgbà náà àwọn láìṣe pé a fi wọ́n hàn pé ìránṣẹ́ Ọlọ́run yìí tàbí ẹni yìí ó ti tó fún ipò báyìí adarí tí ó wà níbẹ̀ yóò sọ wípé ẹ̀mí Ọlọ́run gan ni ó fi sí àwọn lọ́kàn wípé kí wọ́n fi ìfàmì oró yàn kí wọ́n fi yàn wọ́n nígbà tó jẹ́ pé onírú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí wọ́n wà ní ipò tí wọ́n wà bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó jẹ́ pé wọn kò tilẹ̀ yẹ fún èyí ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run adarí yìí á wípé ẹ̀mí Ọlọ́run gan ni ó fi sí àwọn lọ́kàn láti fi wọ́n sí ipò. Anyway, to come long story short. Láti sọ ọ̀rọ̀ náà ní kúkúrú. According to the administration of their denominational church. Gẹ́gẹ́ bí ìṣètò ìdarí orí ìjọ wọn. He was promoted from ordinary church member to an ordained pastor. A gbé wọn ga láti ọmọ ìjọ lásán títí di olùṣọ́ àgùntàn tí a fi ìfàmì oró yàn. When he never expected. Nígbà tí wọn kò tilẹ̀ lérò. He was promoted again to a zonal pastor. Wọ́n tún gbé wọn ga sí ipò olùṣọ́ àgùntàn tí ó máa ṣe aṣojú káàkiri. His promotion, he started to receive rapid promotion. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga ní ọ̀pọ̀ lọ́nà tí ó yára lọ́pọ̀lọpọ̀. Because when wherever he's posted to. Nítorí pé níbikíbi tí a bá ti gbé wọn lọ. They used to comment. Àwọn máa ń gbóríyìn fún wọn. So you are different. Tiyín yàtọ̀. From many other ministers of God. Sí àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. You are highly anointed. Ẹni ìfàmì oróyàn tí ó ga. And your sacrifice, your faithfulness, your zeal is noticeable. Iṣẹ́ ìrúbọ yín, ìtara yín àti ìjólótọ yín. Ẹ ṣe àfihàn èyí ní àárín wa. Wherever he is posted to. Níbikíbi tí a bá ti gbé wọn lọ. There is always a rapid growth. Ìgbèrúsókè ní kíákíá máa ń ṣẹlẹ̀ níbẹ̀. They will build, they will expand rapidly. Wọ́n máa ń dàgbà. They make progress. Ní kíákíá wọ́n máa ń ní ìtẹ̀síwájú. Then we post it another place. Wọ́n á tún gbé wọn lọ sí ibòmíràn. The same thing will happen. Ohun kan náà ni yóò tún ṣẹlẹ̀ níbẹ̀. Until some years back he was promoted to the hierarchy of RO, which in their church administration, regional overseer. Ní àìpẹ́ yìí níbi ọdún mélòó sẹ́yìn ni wọ́n tún fún wọn ní ìpele èyí tó tún ga jùlọ láti máa ṣe àkóso káàkiri gẹ́gẹ́ bí ìgbékalẹ̀ ìjọ wọn. Which the Joe himself. Èyí tí ẹni tó ní ìjọ gan ní pàtó. Really appreciate his effort. Tí ó sì kúndùn iṣẹ́ ṣíṣe wọn lọ́pọ̀lọpọ̀ níbẹ̀. That his sacrifice. Pé iṣẹ́ ìrúbọ wọn níbẹ̀. Is highly appreciated. Wọ́n kúndùn rẹ̀ lọ́pọ̀lọpọ̀. And last week. Ní ọ̀sẹ̀ tó kọjá. Tuesday morning. Ní kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun.
What happened? Ki lo sele? He was crowned with three babies, boys and girls. Awa fi adede gbogbo yi pelu ibeta okunrin wa nibe obirin wa nibe pelu. Praise the Lord. Hallelujah. Which means eto ti mo si God used to reward our faithfulness unto him. Olorun ma san ere fun ijolo to wa si. It's not a matter of prayer alone. Ki se nipa pe ki adura nikan soso. It's not a matter of fasting alone. Ki se ninu awe nikan soso ni o wa. It's not even a matter of aggressive evangelism alone. Ki se ninu kiki pe mo le ase ise ijere okan ki ma wa si ita gbangba ni kikan kikan. But what? Sugbon ninu kini? Our faithfulness to God and to man. Ijolo to wa si Olorun ati si eniyan. We don't know what is happening in the ministry. Omo un ti o sele ninu ise ranse kakiri. All over the, I mean in many places. Ni opolopo ibi kakiri. But God confirmed to me and to many people, even to their leader, saying, I could notice your faithfulness. Ṣùgbọ́n Ọlọ́run fìdí rẹ̀ múlẹ̀ fún mi àti àsí adarí rẹ̀ pé òun mọ rírì òun ṣàkíyèsí ìjólótọ́ ìránṣẹ́ Ọlọ́run yìí sí òun Ọlọ́run. And I want you to learn from this. Mo sì fẹ́ kí o kọ́ ẹ̀kọ́ nínú èyí. And this has always been my emphasis in our midst. Èyí ó ti jẹ́ ohun tí mo máa ń tẹnumọ́ ní àárín wa. Our service is unto God, not unto man. Ise isin wa o wa fun Olorun ki se si eniyan. At time your leader, your pastor. Nigba miran adari re, oluso agutan. Or whatever. Tabi en ti o da ijo sile. May love you. O le feran re. For your zeal. Fun itara re. For your sacrifice. Fun ise irubo re. For your loyalty. Fún ìjólótọ́ rẹ. For courage. Fún ìgboyà rẹ. Boldness. Fún ìgboyà tí o ní. Faith. Fún ìgbàgbọ́ tí o ní. But is it also noticeable before God? Ṣùgbọ́n ǹjẹ́ Ọlọ́run pẹ̀lú ṣe àkíyèsí àwọn nǹkan wọ̀nyí bí? That is the most important thing. Èyí gan ni ohun tí ó ṣe pàtàkì jùlọ níbẹ̀. Because are you to emphasize that we are not dealing with God, I mean with man, but who? Sorí mo sọ fún wa pé kì í ṣe ènìyàn ni à ń bá dòwòpọ̀ ṣùgbọ́n ta ni. Eléyìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. This is a very important. Mo lè máa gbàwẹ̀. I might be fasting. Kí máa gbàdúrà. I might be praying. Kí máa lọ sórí òkè. I might be going to mountain tops. Kí máa ṣe visitation. I may be engaging in visitation. Kí máa wàásù fáwọn ènìyàn. I may be dishing out the gospel to people. Ṣùgbọ́n irú ọkàn wo ni mo fi ń ṣe? But what type of heart am I doing all this work? Am I communicating? Ǹjẹ́ mo tilẹ̀ ń sọ ohun tí ó tọ̀nà bí? Ǹjẹ́ ọ̀rọ̀ tí mo sọ ǹjẹ́ tí mo gbọ́n wá? Am I communicating at all? Eléyìí ṣe pàtàkì. This is very important. Torí pé ó ṣe é ṣe kí máa lọ sórí òkè, kí máa gbàwẹ̀, kí máa gbàdúrà. Ṣùgbọ́n for ulterior motives, bóyá kán bàa lè rí mi, àti pé agbára tó ju bàbá Adébóyè, agbára tó ju bàbá Ọbádáre, agbára tó ju ti bàbá Gúmúyè. Gbogbo àtúnjù ìdásọ olùkọ́yà olúwa gbé wọ mi ṣùgbọ́n kí ni mo fẹ́ fi ṣe kí ni ìdí tí mo fi ń béèrè agbára yẹn ṣé kì í ṣe wípé kí káwọn èèyàn máa sọ pé yes yes wòlíì lè tún yàtọ̀ àpọ́sù ni o ìtìyẹ tó kọjá wòlíì kíní kan praise the Lord. Hallelujah. It is possible for me to be moving from one mountain top to the other, begin to request that God endue me with power. That one that is more higher than that of Pastor Adeboye, Pastor Kumuyi, or the anointed men of God in the world. With what a motive am I demanding for this? Praise the Lord. Hallelujah. One thing I notice is this. Ohun kan tí mo ṣe àkíyèsí rẹ̀ ó ní èyí. As a person. Gẹ́gẹ́ bí ènìyàn. He is a loving minister of God. Wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ó kún fún ìfẹ́. As is noticeable everywhere. Àwọn ènìyàn pẹ̀lú ṣe àwọn ṣe àkíyèsí èyí káàkiri. He is very zealous.
Wọ́n jẹ́ ẹni tí ó kún fún ìtara. And is ready to sacrifice anything for anybody. Wọ́n sì ṣetán láti fi ohunkóhun lélẹ̀ nítorí ẹnikẹ́ni. Is humble. Wọ́n jẹ́ ẹni tí ó ní ìrẹ̀lẹ̀. And is loyal. Tí ó jẹ́ olóòótọ́. To his leaders and to his mentors. Sí àwọn adarí àti àwọn ẹni tí wọ́n jẹ́ àwòkọ́ṣe rẹ̀. And is by his grace. You can never see any trace of covetousness from him. Ní pọ̀rí ọ̀fẹ́ Ọlọ́run, o kò tilẹ̀ lè rí ìwà ojúkòkòrò láti ọwọ́ rẹ̀. He lives a sacrificial life. Wọ́n gbé ìgbé ayé ìfaraẹnijì. And it's noticeable to everybody around. Gbo àwọn ènìyàn tí wọ́n yí wọn ká gan, wọ́n ṣe àkíyèsí èyí pẹ̀lú. And to crown it all. Láti wá fi adé dé gbogbo rẹ̀. He is faithful to God. Wọ́n jẹ́ olóòótọ́ sí Ọlọ́run. And no wonder. Àbájọ. That Lord has done this. Tí Ọlọ́run fi wá ṣe èyí. No, I say no wonder God has done this. Àbájọ tí Ọlọ́run fi wá ṣe èyí. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Hallelujah. And many years. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Even the very day. Pàápàá ní ọjọ́ àkọ́kọ́. We have the opportunity of divine connection, that is to know one another. Tí a ní orí ọ̀fẹ́ láti mọ ara. We don't know that the God said. Yóò mọ̀ wípé Ọlọ́run tilẹ̀ sọ wípé. Your wife will be a joyful mother of children. Aya rẹ yóò jẹ́ onínú dídùn ìyá àwọn ọmọ. And as a man. Gẹ́gẹ́ bí ọkùnrin. When you say this is what God says. Nígbà tí o bá wí pé ohun tí Ọlọ́run sọ ni èyí. 1 year. Ọdún kìíní kọjá. Nothing. Kò sí nǹkankan. 2 years. Ọdún kejì. Nothing. Kò sí nǹkankan tó ṣẹlẹ̀. 4 years. Ọdún kẹrin. Ọdún karùn-ún. 10 years. Ọdún kẹwàá. I'm going to look for another prophet. This man is deceiving me. No, oh, no, that, no, no, no. Olùṣọ́àgùntàn yóò tàn mí jẹ ni. Ìbá dára kí n tilẹ̀ wá olùṣọ́àgùntàn mìíràn lọ. Ṣé mo purọ́? Am I lying? I can't hear you. I'm sorry to say this. Ẹ má bínú pé mo sọ èyí. I didn't want to say this before. Mo ò ní lọ́kàn láti sọ èyí tẹ́lẹ̀. It just came to my mind. Ó wá sí mi lọ́kàn báyìí. It never came to my mind. It never crossed my mind at all. Kò tilẹ̀ wá sínú ọkàn mi láti sọ tẹ́lẹ̀. But something just strike my mind. Ṣùgbọ́n nísinsìnyí ní ẹ̀ṣẹ̀ fi sí mi lọ́kàn. Listen very well. Tẹ́tí sílẹ̀ dáradára. Praise the Lord. Hallelujah. Many prophets. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì. O jẹ lọ wa kanmi. Better you look for another thing. Kò lè bímọ. Better you apply another method. So for you to have a child. God told me can be a mother of children. I said and when he came, I said don't mind all these lies. Mo sọ fún ọ pé kí wọ́n má ṣe tẹ́tí sí gbogbo àwọn òpùrọ̀ tí ó yí wọn ká yìí. It's a cross. Ó jẹ́ àgbélébù tiwọn. I said. Mo wí pé. Man of God. Ránṣẹ́ Ọlọ́run. God told me. Ọlọ́run sọ fún mi. Pray the Lord. Hallelujah. God told me it's a cross. Ọlọ́run sọ fún mi pé èyí jẹ́ àgbélébù rẹ̀. Because God used avenue to break him down. Nítorí pé Ọlọ́run lo gbogbo ọ̀nà láti wó wọn palẹ̀. And those are one of the areas God used to use to break us down. Wá wo ọ̀kan lára àwọn ọ̀nà tí Ọlọ́run gbà láti fi wó wa palẹ̀. Mo tọ́ mo sọ fún yín o. Telling you the reality. Olúwa máa ń lo àwọn challenges wọ̀nyí. Ó máa ń lo àwọn nǹkan tá à ń là kọjá wọ̀nyí láti ṣe kí ni? Láti wó wa palẹ̀. The Lord will use all these challenges that you are facing to break us down. Kò sì sí ẹnìkan. And there is no one. Tó kọjá eléyìí. That is more higher than this. No. Kò sí ẹnikẹ́ni. Kò sí ẹnìkan. Tí ó kọjá àgbélébù, ó kàn jẹ́ pé ó ṣe kíni? Ó yàtọ̀ síra wọn. There is no one that is higher than carrying a particular cross. It's only that is in various forms of hierarchy. Today. Lónìí.
as we are celebrating Jesus in his life and his family. Bi atin se ajoyo Jesu ninu aye re ati idile re pelu. The Lord will also do more than that in your own life, in your family, your ministry, in your business, your career. In the name of Jesus. Olorun pelu yo se ju be lo ninu aye re, ninu idile re, ninu okowo re, ninu ise iranse re, ni gbogbo ona aye re patapata ni orupo Jesu. His word is yea and amen. Oro re je be ni ati ami. The Bible says. Bibeli wipe. Jesus said. Jesus wipe. If the heaven and earth pass away. Bi orun won aye ba koja lo. A jot. Kinkini. Of my word will never pass or fulfill. Ninu oro re koni lo lai wa si muse. The least of his word. E so kere julo ninu oro re. Will not go unfulfilled. Ki yo lo lai wa si muse. All that God has promised for you, for your family, whether the devil light or not, whether the enemy light or not, it will surely come to pass in the name of Jesus. Orere gbogbo woni ti Olorun ti seleri fun aye re fun idile re boya satani fe tabi o ko mo ni pe yo wa si muse ni oruko Jesu. A jot, a tittle of his word will never pass unfulfilled. Kinkini ninu oro re ko ti de ni lo lai wa si muse. What are you passing through? Kinyo na ti o nla koja. I can assure you. Mo le mu da loju. As you are celebrating today. Bi wa tin se ajoya loni. As you are celebrating Jesus. Bi o se n se ajoya Jesu. In the life of this wonderful family. Ninu aye awon idile ti o je iyanu yi. He will also settle your inner name of Jesus. Yo da se oro aye re pelu ni oruko Jesu. Do you believe? Nje o gba igbe bi? Rise on your feet. Dije duro. Let me come up again. For the benefit of those who have just joined us. Psalm 113 verse 7 through 9. He raises up the poor out of the dust and lifted the needy out of the dunghill. Yes, ma'am. O gbe talaka soke lati inu erupe wa. O si gbe olupanju soke lati ori atan wa. Any two thing, and somebody who God has blessed with limousine before, even before he got married, it became somebody after some years. And that was when he haven't even gave his life to Christ. He was riding limousine. But after he have given his life to Christ, what happened? He became somebody, even when he became a minister of God, who had to make do. With what? With foot virgin. Foot virgin. Yes. Ti o je pe ki o le to fi aye re fun Jesu tele ri o tin wa oko ni mo sin sugbon nigba ti o wa di oluso agutan o wa di eni ti o wa nfese rin kakiri. And when he believed God. Nigba ti wa gba Olorun gbo. What happened? Ki lo sele? God turned his life around. Olorun wa yi aye re pada si rere. He will also do more than that in your life at the name of Jesus. Mo ni yo se ju be le ninu aye wa pelu ni oruko Jesu. Verse 8. Ese kejo. That he may set him with princes, even with the princes of his people. He makes the barren woman to keep house and to be a joyful mother of children. Praise the Lord. Ki o le mujoko pelu awon omo alade ani pelu awon omo alade awon eniyan re. O mo agan obirin gbe inu ile lati ma se oninu didun iya awon omo e ma yin Oluwa. Amen. Ami. I've told you earlier. Mo so fun o saju. That he has fulfilled this scripture passage in his life and his family. Pe ese oro Olorun yi o ti wa si muse ninu aye re ati idile re. He has made his war to come alive in his life, in his family and his ministry as well. O ti so oro re di aye ninu aye iranse yi ati ninu ise iranse re pelu. Praise the Lord. Hallelujah. Isn't it? Beni abi be ko. We have a need. Wa lo bansin, Pastor.
bank manager ni mi tetele sugbon sin ati je gan ah ah mo fe lo pokun so iya ti poju mo ti gba wegbe gbadua mi ro pe olodun tun le se mo se oni message babi oni message fun iya se message for him oni ma so fun pe oro olodun I mean iran ise iranse o je kini ki se theory pe ah okay ah ma pokun so e je ka lo wo iwe Job ani gbogbo e ni mo ti ka in fact gbogbo e lo wa lagari mi abi ke to ba so fun e ko niyan. Praise the Lord. Hallelujah. Tabi pe ko so pe ah man of God, man of God. For the past 7 years mo ti se marriage mo so pe 7 won lo o tumo si complete totality o tumo si completely mo ti so mi pe bo ti wu ko ri pe odun keje mo lati bi mo odun keje tun lo ba ah mi ro pe mo tun le bi mo mo se Olorun oni nkan to le so fun abi ko ni nkan to le so fun. So bo se ri niyan. Now the man of God is full of various messages. Probably there's a person that is in need or is in need of a particular thing. He was once a bank manager, but now things was not well, is not going on fine. I believe the man of God will be able to give her such a person various messages. Or let's say you have been married for about 7 years. You begin to complain about that 7 means perfection, means completeness. Will the man of God give him message or not? And God told me, Olorun si so fun mi, for this he has done in his life, fun ohun eyi ti o ti se ninu aye re, he has promoted him spiritually. Nipa temi pelu o tun ti gbe ga. He has increased his anointing. Olorun ti fi kun ifami royan won. And therefore, nitori na, he has become a reference point anywhere. Won ti wa je ohun aritoka si ni gbogbo ibi kaakiri. Isn't it? Be ni abi be ko. If at all you want to pray with his name, say, Lord, this is my need. You that have done this particular thing, the love of your Santa Pastor, Benga, what you do, my Lord? Shalom, Master Kwerara. No, he can't refuse. But the only thing is that it has condition. And what's the condition? Total obedience to his word, faithfulness to God, and to. Aropolopo to je wipe ah o ma dogbon si dogbon si dogbon si dogbon si dogbon si to ba dogbon si when you manipulate o le dun fun gba fun sa die ko so pe ah ma dupe lowo Olorun as a pastor I boss God give me 3 cars this year but how would you go that car think about it. God give me this, God give me this, ah I have a testimony. Is it true that God really give you, God really bless you with that? Is it not true manipulation? Just because of that. God said that among your 3 cars, you should sow one of them to my life. God said it. When I slept in the night, I just see what that revelation. And I saw you say, yes, give it to Pastor Gwenga, give it to Omalewa. I said, I know you. Trust me, I don't use to tell lies. it may profit you for a while, but eventually, what happened? You will suffer for it. Nigba ti o ba lo ona yi ni ke lati fi ku oro jo lati fi wa ibukun lati fi se nkan pato ah nigba ti o ba ri gbogbo awon kan won yi o le ma je ere fun o inu re le ma dun sugbon yo wa fun igba die ko le tojo. This morning, ni owuro yi, we want to bless him. A fe fi ibukun fun for this great thing, fun ohun la yi, God has done in his life and his family, ti o se ninu aye iranse iya ti dile re. He is worthy of our praises. Oh yeah, lati gba pe wa. God told me he is the one that has done it. Olorun so fun mi pe ohun gan ni eni na ti o sise. And he expects us to appreciate him for this. O si reti lo wa lati fi emi more han fun. Let's thank God for this. E je ka dupe lo Olorun fun eyi. Let's appreciate him for this. E je ka fi emi more han si. Let's appreciate. E je ka dupe lowo re. Ori ka siri ku sokro ka shiku soko bi sidaba. Rakuri ka siri ku soko bi sidaba. Ere ke puri ka siri ku soko bi sidaba. Aha. Beni o. Aha. Beni o. Aha. Beni o. Ori ka siri ku sokro ka siri ku sokro bi sidaba. Rakuri ka siri ku soko bi sidaba. Ere ke puri ka siri ku soko bi sidaba. Rakuri ka siri ku soko bi sidaba. Ereke puri ka sairi kusoko bisidaba. Ereke puri ka sairi kusoko bisida. Rakuri ka sairi kusoko bisidaba.
Benio. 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 Ore kasiri kusoko msidaba. Rakuri kasiri kusoko msidaba. Rakuri kasiko soko musidaba. Rakuri kasiko soko musidaba. Aha. Benio. Rakuri kasiko soko musidaba. Aha. Benio. Jesus, name we pray. You look at Jesus in Abadra. In Hebrews chapter 11, verse 6. Anyway, where we call on Lice Kefa. The Bible says, the Bible we pray without faith, Lice Gaga, it's impossible to please him. Not only that, it says further that he is a rewarder of those that diligently seek him. Ohun ni olusese fun awon ti o farabalẹ wa. Many times. Ni ọpọ igba. They wanted to discourage him. Won fe mu idamu iporuku ba kan re. Yes, ah. Ajemani yawo e. Ah, your wife is a witch. Kumale bi mama. She cannot give birth again. They need to say so many things. Ọpọlọpọ nkan ni won ma so. O je lo wa, o je lo de. They give you wrong counsel. You better do it. Like somebody, this, you know, they started to set example. That even one pastor said, even this one is a pastor, is a reverend. Oh, and. My best name for one is by any man until Lord is there. I want to show them how God works. Any other God, you just buy a lot of things. We lose. So many things. A pastor can come there. They say I call it now. Ah, it's not that stuff like that. Do this. Wani sheba yi, loba yi, sheba yi. Wrong counsel. Awon igbani ni moran ti o lodi. If he had yielded. To ba je pe won ti te si imo yi. What will have been his lot today? Kini o ba ti je ipin re loni yi.
Would this wonderful and fascinating testimony ever come to life? Ṣé ẹ̀rí ìyanu àti èyí tí ó dùn gbọ́ létí yìí ṣé wa lè wá sí ìmúṣẹ bí? And that is why. Ìdí sì ni èyí. I can testify anywhere, anytime. Mo lè jẹ́rìí sí èyí ní gbogbo ìgbà níbikíbi. Say. Wípé. Our God is a faithful God. Ọlọ́run wa ó jẹ́ olótìtọ́. And it's a covenant keeping God. Ó sì jẹ́ Ọlọ́run tí ó ń pa májẹ̀mú mọ́. What is that thing that we are passing through as well? Kí ni nǹkan náà tí ìwọ pẹ̀lú ńlá kọjá? That the enemy has been mocking you. Bóyá Sátani ó ti ń gàn lé lórí. Say you better forget that. Pé ò bá gbàgbé nípa èyí. That your situation is a hopeless one. Pé ipò tí o bá rẹ kò tilẹ̀ sí ìrètí fún ọmọ. You remember when he was sharing when he was delivering a message on anniversary day. Jẹ́ o rántí nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ àjọ̀dún tó kọjá. You remember? Jẹ́ o rántí bí. He was saying it practical, he was saying it from practical experience. Wọ́n ń sọ̀rọ̀ náà jáde láti inú nǹkan tí wọ́n là kọjá. Isn't it? Bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́. Not every minister of God can say that authoritatively that God is faithful and that our God is a prayer answering God. Iṣẹ́ gbogbo ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n lè sọ pẹ̀lú ìgboyà pé Ọlọ́run wa ó jẹ́ Ọlọ́run tó ń dáhùn àdúrà. But there are difference between the two when you say things or something theoretically and when you say things from practical experience. Ṣùgbọ́n ìyàtọ̀ wà níbẹ̀ nígbà tí o bá ń sọ nípa ti ohun tí ènìyàn ń ṣe tí ó ń sọ jáde tàbí ohun tí o kà tàbí èyí tí o gbọ́ ìyàtọ̀ wà níbẹ̀. And that is why when God appear to you. Ìdí náà nìyí nígbà tí Ọlọ́run bá fara hàn. He used to introduce himself. A máa ṣe àfihàn ara rẹ̀. With one of those that have gone before us. Bí àfiwé ọ̀kan lára ẹni tí ó ti kọjá lọ. Say. Wípé. I'm the God of Abraham. Èmi ni Ọlọ́run Abrahamu. Isaac. Isaaki. And Jacob. Àti Jacobu. Do you know what these people have gone through? Ǹjẹ́ o mọ ohun tí àwọn wọ̀nyí ti là kọjá bí? Our God is a faithful God. Ọlọ́run wa ó jẹ́ olótìtọ́. What is that thing that we are passing through as well? Kí ni nǹkan náà tí ìwọ pẹ̀lú ńlá kọjá bí? Don't you believe that you too that God will also give you testimony? Ǹjẹ́ ìwọ kò gbàgbọ́ pé Ọlọ́run pẹ̀lú ó lè fún ìwọ náà ní ẹ̀rí? Begin to bless him for that if you believe. Bẹ̀rẹ̀ sí ní fi ìbùkún fún èyí. He will surely fill your mouth with testimony. Ó dájú pé yóò kún ẹnu rẹ pẹ̀lú ẹ̀rí. Wonderful and fascinating testimony concerning the goodness of God in your life, in your family, in your ministry, in your career, in every facet of your life. Ẹ̀rí àgbà ìyanu èyí tí ó dùn gbọ́ létí nínú ayé rẹ, nínú ìdílé rẹ, nínú okòwò rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, ní gbogbo ọ̀nà ayé rẹ pátápátá. If you believe. Bí ìwọ bá gbàgbọ́. Ye shall see the glory of God. Ìwọ yóò rí ògo Ọlọ́run. Ye shall see the glory of God. Ìwọ yóò rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o. Thank you, Jesus. Jésù ó ṣe. Rakuri kaseri ko soko bisi daba. Rakuri kaseri ko soko bisi daba. Bẹ́ẹ̀ ni o. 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 If you believe. Bí o bá gbàgbọ́. Even today. Bọ́lọ́ni yìí. Even right now. Nísinsìnyí. Ye shall surely see the glory of God. Ó dájú pé ìwọ yóò gbọ́ Ọlọ́run. Ye shall surely see the glory of God. Ó dájú pé ìwọ yóò rí ògo Ọlọ́run. Ye shall surely see the glory of God. Ó dájú pé ìwọ yóò rí ògo Ọlọ́run. Ye shall surely see the glory of God. Ó dájú pé ìwọ yóò rí ògo Ọlọ́run. The God of his father of his servant Pastor Gbenga will surely do it. Ọlọ́run ìránṣẹ́ rẹ̀ olùṣọ́-àgùntàn Gbenga ò dájú pé yóò ṣe. He is a God that faileth not. Òun ni Ọlọ́run tí kò yí padà. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o. He will fill your mouth with testimony. Yóò kún ẹnu rẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí. Even greater testimony. Pàápàá ẹ̀rí tí ó lágbára, ẹ̀rí tí ó lágbára. Because our God is a faithful God.
nítorí pé Ọlọ́run wa ó jẹ́ olótìtọ́. Bẹ́ẹ̀ ni o. Thank you Jesus. Jésù ó ṣe. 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 Amen. Ami. Ajo me mambo. I vow to do some things. Mo jeje lati se nkan kan. And he's telling me that I should do it now. O si so fun mi ki n se nisisiyi. I should wash me. Bi o se n wo mi. Doing it. Ti mo n se. Something will happen in your life. Kankan yo sele ninu aye re. I can assure you. Mo le mu da loju. If nothing happened. Ti kankan o ba sele. It means God has not led me. O ti mo si pe Olorun ko dari mi. It means I just doing it carnally. O ti mo si pe mo kan n se ninu ara ni. Thank you.
kasari kusuru kashi kusuku bisidem. Rakure kasari kusuku bisidem. Rakuri kasari kusuku bisidem. Rakuri kasari kusuku bisidem. Rakuri kasi kusuku bisidem. Rakuri kasari kusidem. Rakuri kasiri kusuru bisidem. Here ke puri kasiri kusuku bisidem. Rakuri kasiri kusuku bisidem. Here ke puri kasiri kusuku bisidem. Rakuri kasiri kusuku bisidem. Rakuri kasiri kusuku bisidem. Rakuri kasiri kusuku bisidem. Aha. Yeah.
lérí di agbára rẹ. Ìyọnu lórúkọ rẹ, kò máa sẹ́nikẹ́ni tó lérí di agbára rẹ. There are some people. God wants to do 7 different types of miracle. He wants to run 7 special types of miracle in their life, even right now. Nisisiyi, Olorun fe se orisi ise iyanu ototo meje ninu aye won. 7 different types of miracle he wants to run in their life. Orisi ise iyanu meje ototo ni o fe se ninu aye won. Hairi ka siri. Open your eyes. Laju re. Within 3 minutes. Laarin iseju meta. The Lord will visit us in a mighty way. Laarin yo be wa wo ni ona ara oto. And you will know that the Lord is God. Wa yesi mo wipe Oluwa gan ni Olorun. That truly he is a God of the great man of God, Pastor Gbenga Agboola. Ohun gan ni Olorun Oluseguntan Gbenga Agboola.
Benio. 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 Oh yes. Benny. Special miracle is being wrought right now. Anshia, koshasha yanu bayi. Special work of miracle. Akoshasha yanu. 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 Deliverance is taking place right now. Ishe, tu sire nshale bayi. Healing is taking place right now. Iwo sanshale bayi. Yes, giving children to the barren right now. Onfo awon agan ni ama bayi. Aha. Beni o. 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 Great deliverance is being wrought right now. Anshia koshasha itusile bayi. Great deliverance is taking place right now. Anshia koshasha itusile nisisi. Great deliverance. Akoshasha itusile. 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 Rakori kasiri kusoko musida ba. Rakuri kasiri kusoko musida. Rakuri kasiri kasida ba. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Aha. Benio. Amen. Amen. He will not give me a message without confirming it. Because that is one of his covenant with me. That is, whatever he give me a message, he will always confirm it. He wants me to read that passage of scripture again. Even without prayer, he said he will confirm it immediately in our life, in our midst, even right now. That is Psalm 113:7-9. He raises up the poor out of the dust and lifted the needy out of the dunghill, that he may set him with princes, even with the princes of his people. He maketh the barren woman to keep house and to be a joyful mother of children. Praise ye the Lord. O gbe talaka soke lati inu eru pewa, o si gbe olukanju soke lati ori atan wa, ki o le mu joko pelu awon malade, ani pelu awon malade awon eniyan re. O ma gan obirin gbe inu ile lati ma so se inu didun. A iya awon omo e ma yin Oluwa. Amen. Amen. The Lord is saying. Oluwa n wi pe for 7 Sundays. Fun ojo isimi meje. I will read that passage of scripture. Won ma ka ese ori ese Bible jade. And if you invite those that are having similar challenges, and they will prove it in their life. Ki esi pe awon ti won wa ninu ipenija yi ninu soro ani ti on wojo omo ki e pe won wa ohun yo si fi ide oro Olorun yi mule ninu aye won. That is the needy. And those that are believing God for the fruit of the womb. Ati awon ti won wo oju Olorun fun iso inu. He said he will prove himself in their midst, in their life. Pe nipa oro Olorun yi ohun yo se afihan ara ohun ninu ara ohun ninu aye won. He will confirm that of the passage of scripture in their life. Ohun yo fi ide oro Olorun yi mule ninu aye won. Because revival has started in our midst. Nitori isoji si bere ni arin wa. Because what happened in that family is a sign of great revival. Nitori ohun to sele ninu idile yi o je ami isoji. And it's a sign of, it's a beginning of great revival. O si je ami ibere pepe isoji. As I have read that passage now. Gege bi mo ti ka ese oro Olorun jade bayi. You will confirm it in our midst. Yo fi ide re mule ni arin wa. Even right now. Papa nisisiyi. Even without praying over it. Gbadura de lori. Aha. Beni o. Aha. Beni o. Yes, yes, yes. Beni.
Benny. Benny. Yes. Benny. Yes, yes. Benio. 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 Oh yes. Benio. He's being confirmed right now. He's being confirmed even right now. Benio. Benio. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Benio. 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 Something is happening at me right now. Something great is happening at me even right now. Great and mighty things. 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 Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Yes. Benny. Aha. Benio. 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 Aha. Yes, yes. Benny, Benny. Thank you, Jesus. Yes, O she. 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 Aha. Benio. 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 Wori kasiri kasi kaso ba kabo sida. Rakurika sirika sidaba. Rakurika sirika tiko busidaba. Rakurika siriko soko busidaba. Aha. Benio. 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 Pastor. Oh yeah.
Jesus' name we pray. In Jesus' name we pray. God says the Lord. Says the Lord is saying, He has moved mightily in our midst. He is the one that has inspired His servant this morning to wrought miracles in our lives. But there are some people here that are still doubting. And see, the Lord is working in our midst. That if the Lord has delivered and He has set free and He has removed barrenness from our midst. And also there is somebody, a woman, that has the curse of 10 days. That if the Lord has removed that curse from that woman. That if the Lord has wrought so many miracles, that if that has ears, let him hear what the Spirit is saying to the church, that we should do away with doubting. Amen.
Praise the Lord. Hallelujah. Meaning that for the next 7 Sundays, we will be enjoying this type of ministration. And Daddy said, the Bible has started. So we should be expecting maybe another person that will deliver 4 at a time. Ibanuje pin o ninu aye wa ibanuje pin ayo loku ta wa o ma yo ibanuje pin o ijo loku ta wa o ma jo ibanuje pin o ayo loku ta wa o ma yo ibanuje pin o ma loku ta wa ma bi o ibanuje pin o ko loku ta wa o ma ni o ibanuje pin o aya loku ta wa o ma ni o ibanuje pin o ile loku ta wa o ma ko ibanuje pin o. Praise the Lord. Hallelujah. E ja gbadura. Let us pray. Father, in the name of Jesus, we thank you very much today because our joy today has no bound. Father, we thank you. We just say thank you for all you have done for us because we are expecting more. Father, accept our praises today in Jesus' name. You have told us no more sorrow, no more sadness, no more weeping, no more sighing. What do we have now is going to be joy, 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 joy. Joy unlimited in every life in Jesus' name. And that revival you have promised, you are just starting with us. I pray no sin, no Satan, no devil, no enemy. We quench this fire in Jesus' name. What you have done for us today, Lord, it will be permanent. Will be permanent. Will be permanent. By the time we are coming back, testimonies in our mouth, joy unlimited in our heart. Thank you, Jesus. Thank you, Jesus. In Jesus' name we pray. Clap for Jesus.